pẹ̀lú ẹ̀kúkú wọn pẹ̀lú ẹ̀kárùn-ún. Bẹ́ẹ̀ ni wọn pẹ̀lú ẹ̀kúkú. Nítorí ọjọ́ orí rẹ̀ ò ní mo ṣe ké péré. Àmín. Òwò jákú mọ́ bínú pé mo bọ́ olóye mo pè ọ́ lóko ó kọ̀ lábẹ́ ládéládé. Ọ̀pọ̀lọpọ̀ bí yìí kan tí mo fi nílé ayé mọ́. Bí mo ṣe lápá iṣẹ́ Ọlọ́run ọ̀gá ògo ni. Bàbá Túndé lẹni àbátà lọ́jà. Ẹni àbátà lọ́jà káfíńtà ti wà wá lólè. Ó wá dẹni àjíkan náwó. Láti wá dúpẹ́ ládùúgbẹ́ kan òun. Ọmọdé ni mo gbàgbé ẹni. Òrùkọ́ tó wọlé ikú. Yájọ́ ọkùnrin ogun. Ọba mi kìrì tó dógún oṣù lulẹ̀. Olúmọ̀lá ọ̀la omeni ọ̀la. Ọmọràn tó fojú lópin nínú ìkọlá wọn. Ọba àtayọrọ ọ̀gbẹ́ àgógó. Aṣíwájú ogun lálọ. Akẹ́yìn ogun lábọ̀. Kábíyèsí Ọlọ́run. Bàbá Túndé ìbá tún wá dánwó oríire àpẹẹrẹ. Oríire àpẹẹrẹ. Oríire àpẹẹrẹ. Oríire àpẹẹsìn ọ̀la. Orí bí ló tó bàtẹ́ ẹ̀dẹ́dẹ́. Orí ló gbèjòyè tẹ́ ẹ̀ nílẹ̀kẹ̀ lọ́rùn. Orí ló gbé Bàbá Túndé tó fi kádùn lónìí. Àṣeyí ṣá ọmọdún. Àṣeyí ṣá ọmọdún. Àṣàmọ́dún ṣàmì ìsìnkọ́lá. Ìníṣà nípínlẹ̀ Ọ̀ṣun nítorí àwọn bàbá rẹ̀. Nítorí pé mo mọlẹ́ bàbá rẹ̀. Ní gbogbo àwọn òṣìṣẹ́ rẹ̀ pátápátá. Lábẹ́ òṣèlú ẹgbẹ́ APC. Wọ́n lọ́gá tó mọ rírì ọmọọṣẹ́ ni. Wọ́n wá láwọn ọ̀rọ̀ òkun, àwọn ọ̀rọ̀ ọ̀sà, àwọn ọ̀rọ̀ ọ̀gá bíi tiẹ̀ nílé ayé. Wọ́n níṣẹ́ ribiribi tó ń ṣe ni kó mọ̀ ṣe lọ. Ẹni ẹlẹ́ni ò wà nígbàṣe rẹ̀ ṣe lọ́la ẹlẹ́ni ìwọlé. Ọwọ́ tó bá ṣẹ́kù sí ni jẹ́. Ẹni ẹlẹ́ni ò nígbàṣe rẹ̀ ṣe. Bàbá Túndé ṣe kí ìmọ̀ nìṣó nígbà gèdè. Níṣàbí níṣẹ́ ní àwọn bàbá rẹ̀. Ìṣẹ̀sùn ni yọ́. Ìṣẹ̀sùn ń bá láàrú ká. Bọ́lá máa jẹ rẹ̀. Bọ́lá ọmọdé òkun kúrò. Bọ́lá àmọ̀tẹ́rù kó tó kó ṣáájú. Nílé àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ìṣí ṣẹ̀wọ̀ bí ìkọ́dọ̀ ọmọgbẹ́. Ìkòrò ń ṣẹ̀wọ̀ bí ìkọ́dọ̀ ọmọgbẹ́. Àti ṣí àti kọ̀rọ̀ bí ilé àwùjọ níjọ ọdún bá dé. Nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ọ̀tí ni wọ́n wọ̀. Wọ́n wọ bọ́ mi ṣe rí nílé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Bàbá Túndé máa gbọ́ dídùn ẹnu mi ọjọ́ ẹ̀ ló dé. Àti bí méjì wọ́n ṣe ṣe. Èèyàn bí méjì wọ́n ra àrọ̀. Ìyá Ṣẹ̀sùn ló bá bí mẹ́rin nílé ọmọ Ògóyè Ìkọlá. Ọmọ olódò owórọ̀. Nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ó bí mẹ́rin gbogbo wọn ló tẹ̀ lúdó. Gbogbo wọn ló dádé nílé àwọn bàbá rẹ̀. Bàbá Túndé ṣe kí n mọ̀ wí. Ọlọ́sìn ọ̀gá níṣe. Ẹlẹ́dẹ̀ ọ̀gá níṣe. Olúbísọ̀ ọ̀gá níṣe. Ìjàmbá ẹ̀kọ́ ṣẹ́ bẹ̀rẹ̀ láàfin àwọn ará ìwọ̀n níṣe nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Nílé ọmọ Ògóyè Ìkọlá ọmọ ọ̀rọ̀. Èpò ní ìjọba Ògóyè Ìkọlá nílé. Bàbá Túndé ń wọ̀ kí ó délédélé nílé àwọn bàbá rẹ̀. Ọ̀ṣun nípínlẹ̀ àwọn bàbá rẹ̀. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olólàyún ọ̀gbẹ̀dẹ̀ gbogbo ẹ̀wọ̀n. Ìyá òní mẹ́yìn ni yóò la. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olólàyún ládẹ́kọ̀ ojú ẹ̀gbọ́n tí ń gbé lórí. Ládẹ́kọ̀ ojú